ọmọ ọlọ́jọ́ bí màrẹ́ o kò pẹ́ láyé ọmọ olúwa fún mi kẹ́ o kò pẹ́ láyé ọmọ Lámídé o kò pẹ́ láyé happy birthday to you wà á pẹ́ láyé Ẹniọlá it's your day ó yá mú jòjò happy birthday to you. ẹ bá ń pè é lórúkọ tó ń jẹ́ o Ẹniọlá sí pé tí sọjọ́bí ló ní mo wá kí ọmọ Lámídé ṣe ń bẹ́ ń lé ní àbòròdé ọmọ Fúnkẹ́ sì pẹ̀ mọ́ gbọ́ o ilé ló bá wà ní owó òde nkùlé ló bá wà ní owó òde o bí yàrá ló bá wà ní owó kọ̀ọ̀kan lé òkú ọjọ́ bí òní o ẹ̀gbọ́n iye ọlámọ̀ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu èmi gangan ẹ̀gbọ́n rí olúwa náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ẹ̀gbọ́n adùn ọlámọ̀ gbọ́ o àṣẹ ìṣàmọ́dún mọ́ ọlọ́dún ayé ọdún dùnú ló mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba ọmọ wọn lágọ̀wòye gbéra lẹ̀ kó dìde n ò pórí rẹ̀ síkú o bẹ́ẹ̀ ni n ò pè sáyé ìdá ọjọ́bí rẹ̀ tó dé náà ni mo ṣe porí rẹ̀ kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ mo ní kí n lè bọ́ dé pàlọ́ bàbá tó bí ọlọ́mọ àṣẹ ìsàmọ́dún o ọmọ jẹ́ǹtù gbéra lẹ̀ kó dìde ọmọ màmá sì pẹ́ okú ọjọ́bí òní o ọdọọdún lóró gbogbo wọn mọ lọ́dọọdún lẹwà wá ní àṣẹ ìsàmọ́dún o ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn òjòjò nípowó o mo lójòjò nípowó kọ́ mọ́ ṣe bá wọn nájà sábẹ́ kókókó lárọ̀ tá a lè ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ zù ọdẹ wà rògbò ọdẹ pẹ̀ràn wá kówó kó mọ̀ wọ́ wálé kọ́lá kó mọ̀ wọ́ wálé àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó wọ́ wálé o ọdẹ rògbò ọdẹ pẹ̀ràn òkété kíkúri òkété àrùn rí òkété òfò rí òkété lágbára Ọlọ́run ọba ò ní báwọn náà já wérewére ó mọ̀ ní báwọn náà já wà ra mo láṣẹ ìsàmọ́dún o àṣẹ ìsàmọ́dún o ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ báwọn ṣe lágbára Ọlọ́run ọba Victoria Desire sì pẹ́ ló pè mí sórí aago òun ló ní Òṣùpá kéwì gbéra lẹ̀ kó dìde mọ̀ bọ̀ wá bá mi kọ́ mọ lọ́jọ́ bí òní o ó lẹ́ni ọlámọ̀ tilẹ̀ lọ́dún kan ó níre lò ní oríire àfire ó ní kú ní bámbẹ́ lòdì àyà fún wọn àrùn níbẹ̀ lòdì àyà fún wọn ìbànújẹ́ ní bámbẹ́ lòdì ọmọ Lámídé àyà fún lágbára Ọlọ́run ọba òun ló ní kì í ọkọ rí ewu o òun ló ní kì í ọdẹ pàlọ́ bàbá tó bí ọlọ́mọ ṣó wá ní mọ́ ní ṣó Ẹniọlá ṣó ní mọ́ ní ṣó lágọ̀wòye ní pàlọ́ bàbá tó bí ọlọ́mọ mọ́ wá nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ mẹ́bí wọ lọmọ tàlejò bá tọ̀ ọ́lẹ̀ ọmọ àwo irun àwọn ọmọ sápò òkun sápò ọdẹ ọmọ sápò lẹ̀kẹ̀ kí n rò ń kọ̀yàn sí wọ̀mú ní ọ́n lé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún máa gbọ́ ọmọ olówó joyè méjì pọ̀ náà ni wọ́n kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ òsínlóye joyè mọ́ gbọ́n wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu mi gangan ọmọ òjòyè kò yé wù níjẹ ọmọ òjẹ gbogbo yè tán òtò síwájú gbèsè ní àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ adásọwọ́ lẹ́bi òyìnbó ọmọ àtàbàtúbú àlejò tí sonilé ní dàrú àṣẹ ìsàmọ́dún o Ẹniọlá mọ́ ọlọ́dún ayé ọdún dùnú ó mọ̀ báwọn ṣe lágbára Ọlọ́run ọba orógbó ló ní kò gbó òbí ló ní kò bí kú dànù happy birthday to you o Ẹniọlá sí pé tí sọjọ́bí ló ní mo wá kí kó rí jẹ́ ọpẹ́ o kó dàgbà kó dògbó lọ́lọ́lọ́ wọn ọba. já ṣe mọ́ o kò ní já ṣe mọ́ ọdún yìí o kò ní já ṣe mọ́ ọdún yìí kò ní já ṣe mọ́.